Kí ló dé tí eye service pọ̀ láàrin àwọn Yoruba Nollywood actors and actresses? Kí ló dé tí eye service wọ́n pọ̀? Why ìtàn ṣe máa ń ṣojú ayé síra wọn? Ọ̀rọ̀ mi ló dá lórí actor Ibrahim Chatta àti film village wọn tán ṣe ẹ̀kọ́ parí láìpẹ́ yìí. Ẹ máa rí pé látìgbà tán ti parí theatre village yẹn ẹsẹ̀ ò gbèrò níbi bẹ̀. Àwọn actors and actresses ti ń dà lọ bẹ̀ wètèwètè. Kódà àwọn míì gan tiẹ̀ ti ń shoot fíìmù wọn bẹ̀bẹ̀. Àwọn míì wá wọn wá book, àwọn míì wọ́n wá fún visitation láti wò bóyá àwọn lè lóbẹ̀ àbí wọn lè lóbẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti dìgbà pé kí wọ́n nominate fún award ní gbọ́kàn dárúkọ actor Ibrahim Chatta. Ìgbà yẹn wá mọ̀ pé àwọn ò mọ̀ rí. Kí ló dé tójú ayé wọn pọ̀? Kí ló dé tí eye service wọn pọ̀ nínú Nollywood industry? Ẹ̀yin èèyàn. Náà kí n tó tẹ̀síwájú ẹ̀yin èèyàn ẹ jẹ́ sáré pass information yìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ máa bá wa follow DigiNaija online backup page lórí ẹ̀rọ ayélujára Facebook. Ẹ máa rí link tó máa gbé yín lọ sórí page náà lábẹ́ fídíò yìí. Tẹ́ bá ti click lórí link yẹn tààrà ló máa gbé yín lọ sórí DigiNaija online backup page lórí ayélujára Facebook. Tẹ́ bá ti dé orí page yẹn ẹ máa rí follow button kan tẹ́ ẹ máa click lé lórí. Ẹ kàn click lórí follow button yẹn ó parí ó tán. From there ẹ máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bàbá ṣe ń gbé wá. Ẹ̀yin èèyàn ẹ believe wípé kò ń ṣe nomination nìkan gan ni wọn kì í pe Ibrahim Chatta sí. Wọn kì í fún ní invitation láti wá sí award party yẹn gan. Kí ló dé why? Kí ọ̀rọ̀ tí mò ń sọ kó bá lè jọ yé gbogbo wa dáadáa. Ẹ bá mi wo fídíò yìí. Ẹ máa gbọ́ èsì tí actor Ibrahim Chatta fi reply radio presenter kan tó interview wọn nípa pé kí ló dé tí wọ́n fi kí ń pè wọ́n fún award yẹn, especially that AMVCA award tó máa ń ṣe lọ́dọọdún yẹn. Why tí wọ́n fi kí ń nominate wọn? Bọ̀dá mi ní ìsìn kẹ́tọ́ di pé mo pè yín ó gbọ́ ọmọ Nàìjíríà aṣọ kìíní kan a ní kí ló dé tó jẹ́ pé àmì ẹ̀yẹ Nàìjíríà ní ìsìn wọn ì sábà nominate yín àbẹ́yìn lè fẹ́ nominate yín fámì ẹ̀yẹ ni. Ọ̀rọ̀ tó kò yé mi náà. Ẹ fẹ́ lọ bẹ̀. No, kì í ṣe pé mi fẹ́ lọ bẹ̀. Me understand the reason tí ma fi energy ṣiṣẹ́ mi tó bẹ́ẹ̀. Kí ni bẹ́ẹ̀? Kò ń ṣe pé wọn in fact wọn I nominate mi àbí àìfọmọláwọ̀dù kò bí mi nù o. Ìdí ni pé kò sí bó ṣe rò pé òun ṣiṣẹ́ tó àwọn akẹgbẹ́ rẹ̀ náà ń ṣiṣẹ́. I understand so wọ́n láti mú ẹni tó bá dáa jù lọ́dún kan ni so ìyẹn kọ́ ni ìṣòro mi gan-an ni pé ǹjẹ́ àbúkọ́ wọn kì í invite mi gan. Náà ṣe ń gbọ́ nǹkan wọn ti kì í invite Ibrahim Chatta rárá kí ló dé? Náà ẹ wo gbogbo wọn ṣe ń ṣùrùbó bígbà pé bẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́. Ọ̀gá Ibrahim Chatta ó yẹ kẹ́yìn náà ti mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ yín dénú era wọn ò fẹ́ kòkòrò dénú ohun tó máa jẹ lára yín ló jẹ́ kán máa ṣùrùbò yín kò sí nǹkan míì. Tó bá ṣe pé lóòótọ́ náà nífẹ̀ẹ́ yín ìgbà yẹn wáyé táwọn òfin kí lè ń speak out fún yín kán bá gbogbo àwọn event planners wọn àwọn award planners yẹn pé kí ló dé tí wọ́n fi kí invite yín sí award wọn tiẹ̀ ní invite yín dèpò dípò pé wọ́n tẹ̀ wá sọ pé nomination or no nomination why tí wọ́n fi máa ń ṣojú ayé nínú Nollywood industry ẹ̀yin èèyàn why tójú ayé wọn pọ̀ ọwọ́ epo náà máa ń bára wọn lá wọn kì í bára wọn ṣọ̀nà pé kẹ́tẹ̀lì kejì ó dáa kí ló dé ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o ẹ máa gbọ́ nǹkan tí Ibrahim Chatta ń sọ o ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o. Wọn kì í invite mi so ìyẹn dàbí ọ̀tẹ̀ lójú mi wọn kì í invite mi ẹ mọ̀ pé ẹ ń sè báyìí wọn lè ní kátígórì a máa mú Gbénga Àríyàtọ̀ a máa mú Lateef Adédìméjì a máa mú Múyìwá Adémọ́lá a máa mú ṣùgbọ́n yẹ kí n gba invitation. Ká sọ fún yín. Kí n gba invite wá síbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ẹ̀ pè mí ẹ mọ̀ pé wọ́n rò pé àbí iṣẹ́ mi náà ni ò tí ì dáa tó bẹ́ẹ̀ ni. Kò ní ṣe pé bọ̀dá yìí ò gùdò kò ṣe pé ò gùdò wọ́n gùdò tó máa ní ká máa dárúkọ actors tó good dáadáa ní Nàìjíríà a gbọ́dọ̀ dárúkọ 5-10 kó tó di pa máa dárúkọ Ibrahim Chatta kò kéré nínú ayé ṣé máa wọ́n sọ pé àwọn gbàgbé láti invite ẹ̀ ni ṣé máa láwọn gbàgbé láti invite Ibrahim Chatta ni ṣé òun náà kéré nínú ayé ni àbọ̀tẹ̀ ọ̀tẹ̀ náà dì to that extent kò sí nǹkan míì ẹ tún máa gbọ́ nǹkan tán sọ lọ. Wọ́n á rí àwọn younger colleagues mi in fact àwọn ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ náà wọ́n máa wà ń bẹ̀ máa rí táwọn èèyàn lọ wọṣọ wọ́n ti ránṣọ wọ̀ wọ́n ẹ̀ tí ẹ̀ invite wọ́n ti invite. Àwọn ohun ti wà prepared lẹ́ẹ̀kan tó lọ bẹ̀ bọ̀dá mi ṣe wá mọ ohun tó ṣẹlẹ̀ bí wọn ò bá invite yín gbogbo ọmọ Nàìjíríà. Oscar mo ń lọ Oscar inshallah. Lágbára Ọlọ́run tó jáde láyé tó mi fẹ́ kí award kankan kó disturb skill mi àbí iṣẹ́ mi ṣíṣe torí tá a bá ti fọkàn sí pé ẹ̀fín ìgbàwọ́dù a máa mú rẹ̀ èèyàn mi ò sì fẹ́ kó rẹ̀ mi Oscar gẹ́gẹ́ ní target mi inshallah.
ṣẹ́yìn èèyàn ti gbọ́ Oscar ní tájẹ̀tì Ibrahim Chatta. Mo sì bá wọn gbà ládùúrà wípé lágbára Ọlọ́run wọn ní gbà lẹ́yìn wọn wá gbà ojú ẹ̀mí wọn báyìí ni wọ́n ṣe máa gbà. Ọlọ́run máa dojú ti gbogbo àwọn tó ń dìtẹ̀ wọn nínú Nollywood industry tí wọ́n jẹ́ kí iṣẹ́ ọwọ́ bọ̀dá ìkó yọ, because obviously Ibrahim Chatta ò kéré nínú ayé, and sincerely at this junction wọ́n ní láti wà careful fún gbogbo àwọn ṣekúṣẹyẹ àwọn ojú ayé àwọn owó epo inú industry wọn tí wọ́n pose àsọ̀rẹ́ àwọn tó ṣe wípé ọlọ́tẹ̀ ní gbogbo wọn. Ẹ make sure pé ẹ wà guiding, always guiding ní gbogbo ìgbà. Ẹ má lọ dẹra at any time fún any one of them. Ẹ má jẹ́ kán lọ wọlé sí yín lára jù. Ẹ̀yin èèyàn ẹ tẹ̀já wo theatre village wọn káwo bó ṣe rẹwà torí honestly wọ́n náwó síbẹ̀ gidi gan. Theatre village yẹn it's so beautiful from the exterior to the interior. Tá bá tẹ̀ kọ́kọ́ wò láti ṣe máa rò pé bẹ́ẹ̀ yẹn ò fine ni, but tẹ́ bá lọ wọnú ilé lásán ẹ máa mọ̀ pé Ibrahim Chatta gbé fún wọ́n really wọ́n try síbẹ̀ yẹn ká má parọ́. From the outside ẹ máa wò pé ibẹ̀ yẹn ò fine ni, but ẹ wò ó tán bá ṣílẹ̀kùn yẹn fún yín lásán ẹ máa wò ó pé pé ẹ ti wọ paradise ni. Ẹ wò bíbẹ̀ yẹn ṣe look so beautiful. Sincerely wọ́n try sí bí báyìí o. Ilé rí bí ahoro níta ó dàbí àwọn ilé alámọ̀ táwọn ìyá àgbàlagbà yẹn máa ń gbé, but tẹ́ bá ṣílẹ̀kùn wo bẹ̀ ẹ́ rí bó ṣe look so beautiful. Ṣé tiles ẹ lẹ fẹ́ sọ ni, ṣé bọ́n ṣe design interior ẹ lẹ fẹ́ sọ ni, àbí kí ni? In fact honestly wọ́n really try sí ibi báyìí gan. Àwa gbàládùra pé kọ́lọ́n túbọ̀ máa support actor Ibrahim Chatta ní gbogbo ọ̀nà, kọ́lọ́n sì jọ́ kó dúró tì wọ́n kó bá wa dójú ti gbogbo àwọn ọlọ́tẹ̀ wọn. Náà ká tó máa lọ èèyàn gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká lọ ka kọ́mẹ̀ntì kan sí méjì lọ́dà fídíò interview actor Ibrahim Chatta káti ẹ̀ gbọ́ response àwọn èèyàn sí gbogbo bí àwọn event planners wọ̀nyẹn, àwọn award planners wọ̀nyẹn bí wọ́n ṣe underrate gbogbo iṣẹ́ tí Ibrahim Chatta ń ṣe. Abe signature ó ní that's too bad. Ibrahim Chatta is the best actor so far. Sincerely I don't know why they are underrating this man no, honestly, because ṣé bó ṣe charisma tó fi máa ń ṣe fíìmù ní ká sọ ni, àbí different roles tó lè take at any particular time ní ká sọ. Kán ní kán ṣe èèyàn ṣe babaláwo, he is good at it. Kán ní kó ṣe àfáà àbí pastor, he is good at it. Kán ní kéèyàn sùn rárá kéèyàn kọrin, he is good at it. He is so talented. Kán ní kán sunkún egbére gan, Ibrahim Chatta is good at it. So kí wá ló tún kù tó fẹ́ máa sọ, why ìtàn fi underrate ẹ̀ ní gbogbo ìgbà? I don't understand. Another person, Medinat Ononi, may God bless you, my brother Chatta. Okay. Another commenter, Morufat Ononi, amen, your dream shall come to pass. Bẹ́ẹ̀ni lágbára Ọlọ́run. Gbogbo dream wọn láti ní Oscar award ló máa come to pass ní lágbára Ọlọ́run Elédùmarè. Amazing Grace Oni, very deep. However, please don't go to where you are not loved. Biko. Ṣàlẹ̀ sọ pé torí pé wọn ò nífẹ̀ẹ́ wọn kán má lọ sí award ni. No, gbogbo àwọn tó jẹ́ lọ yẹn náà máa ṣe pé gbogbo wọn náà nífẹ̀ẹ́ ara wọn ni. It's not all of them tó nífẹ̀ẹ́ ara wọn ló kàn yìí pé ojú ayé wọn ti pọ̀ jù ni. Ọ̀tẹ̀ tó ń dì lórí actor Ibrahim Chatta ó ti ń pọ̀ jù. Why tó fi ń dàbí gbà wípé pé wọ́n ń di gáàgì lé wọn lórí láti dìtẹ̀ wọn ni, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe pé gbogbo wọn yẹn náà nífẹ̀ẹ́ ara wọn. Bẹ́ẹ̀ ṣe rí tó ṣe ń fẹ̀yìn síra wọn yẹn, èèrà wọn náà ò fẹ́ pòpòrò ara wọn náà dénú. Ọlọ́run ṣàánú wọn nínú industry yẹn ni. Another person, another commenter, Ibrahim Chatta is evergreen. Then another commenter, in my sound opinion, he is one of the best and great actor. God bless you, my darling brother. Exactly. Tomate, kò tiẹ̀ sí bá ṣe fẹ́ ka actors and actresses nínú Yoruba Nollywood industry tá à ní dárúkọ actor Ibrahim Chatta. He is so good and so talented. I don't know why they are underrating him. I don't really know. Ọ̀tẹ̀ náà ni kò sí nǹkan mi. Ọ̀tẹ̀ wọn ti pọ̀ jù, and wọ́n dẹ̀ ní láti wá nǹkan ṣe sí ọ̀tẹ̀ tán ṣe máa ń dìtẹ̀ ara wọn nínú industry yẹn. And then a quick one ká tó máa lọ ẹ̀yin èèyàn. Ẹ máa bá mi follow Digi Naija online backup page ní Facebook. Bẹ́ẹ̀ ni ẹ máa rí link tó máa gbé yín lọ sí Digi Naija online backup page ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ẹ check the comment section fídíò yìí ẹ máa rí bíbẹ̀ àti pin ẹ̀ síbẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi click lé lórí, ó máa gbé yín tààrà lọ sí Digi Naija online backup page. From there ẹ máa click lórí follow button kẹ́ fi máa follow wa straight up. Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà.